ají má jẹ̀bi ìṣe tó ní mi tó fún mi lóhùn ẹnu mi mo tún dé o. Wùmí àrà mo ṣèbà kí n tó mọ̀ ń lọ. Ó dilé ẹni bí ẹni akíkanjú obìnrin takuntakun. Ọláwùmí ọmọlọ́lá tí Fọláyan. Dr. Ọmọlára Idá o. Ọmọ ẹdún jọ bí arákòóso ẹdùn agbórí igi rétérété. Gbéralẹ̀ òdì ìdójúmọ́ rẹ ló mọ̀. Happy birthday Ọláwùmí aya Idá. Adúmọ̀ adá arẹwà lóbìnrin ni. Má ṣe bínú mo bá ọláyè mo pè é lórúkọ. Orúkọ lápọ̀lọ́ òun ọba mi ọba dániwáyé. Mo lékún lọ́dún orí ọ̀fẹ́ ni ọgbọ́n orí kọ́. Dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ tó ní ọmọ ọbẹ̀ nínú ọlá ńlá. Àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ wo. Ọdọọdún lámọ̀ rí ọ̀wọ̀ bí ìran lágbára Ọlọ́run ọba. Ọmọlára o ká gbogbo ṣọdún kìlọ̀ onídúpẹ́ sí. Onínúure lọmọlára. Ó kọ́ni mọ́ra. Ó dáńtọ́gbó lẹ́nu ṣáṣá. Akíkanjú ọlọ́pọlọ pípé ni. Dókítà tó mọ òye lọ Láwùmí jẹ́. Ó mọ fọdún yín dún ní lágbára Ọlọ́run ọba. Ọmọ arọ́lù ọmọ ajẹ ìgbéjà ìkara òun kórìjà òun pẹ́ láyé. Ọláwùmí o ilé ti yá o. Jẹ́ ń bá ọ dójú de àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Mo bá délé àrólù o. Mo bá délé àrólù. Ojo olóró àti òdà o. Mo bá délé àrólù. Ọmọlára máa gbọ́ bí ti máa koríkì àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ Olúyọ̀lé o. Ṣé mo bọ̀ ní abẹ́ ẹ̀hún ni? Ọmọlára ọmọ àjòrò sùn. Wọ́n máa jẹ ìgbíjẹ ìkara ọmọ fi ìkara òun fọ́ríhun. Ìbàdàn májà lẹ́sẹ̀ kára wájú lẹ́rú nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ Báṣọ̀run àgbàlagbà òye. Aya Idá o. Ọmọ òkè kan tí ibẹ̀ nípẹ̀kun òpópó lé. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Òbíkúnlé olódògbò kẹrin lójú ogun ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ẹ̀yin gangan lọ́mọ arégúnsì ìmọ̀délé ọkọ. Ọláwùmí o. Ògbéni yàrá odò gbólúkẹ́ sọ̀bọ́yọ kéèyàn máa rí kẹ́lu gbọ̀ngàn nínú ilé àwọn bàbá tẹ̀yìn ni. Orí ẹ̀yin lọmọ ọ̀rẹ́ pa mí ọ̀rẹ́ là mí. Ọ̀rẹ́ ní gbégbá yín lọ́jà mo rẹ kété mo gbégbá owó mo gbégbá ọmọ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ ike mi òjọ́ tó ya. Ẹ má ṣe gbé mi fọ́ya. Ìkọ́gbọ́ ẹ̀yìn mi òjọ́ tó sá. Ẹ má ṣe gbé mi fọ́sà láwẹ̀. Ọmọ oníkẹ́ ẹ̀yin gẹ́dẹ́ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Orí eégún di mẹ́fà ló gbé ilé máa gbọ́. Ọmọlára kí ní ṣe tóbìnrin ò máa wo. Bàtà di mẹ́fà nígbàlẹ̀. Wọ́n ní kí ní ṣe tóbìnrin ò máa wo. Ẹ̀kú ṣe mẹ́fà mo lò ó gbogbogbò. Ẹ wá aṣọ egúngún bó ti lu kára bí ajere nínú ilé àwọn bàbá tẹ̀yìn ni. Orí nílé yín Ọmọlára ẹ̀yin ìbánisọ̀rẹ́ àìmúnilọ́sọ́gun ilé àwọn bàbá tó bí yín lọ́mọ ìjà gbòòrò láàrùn Ìbàdàn. Àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀nà ọ̀tẹ̀lẹ̀ ẹ̀yìn pẹ́ lágbára Ọlọ́run wọn bá. Ọdọọdún ni láǹsọ lógúnlógún. Ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún òní dé kámọ̀ràn ọmọbì lórí àtẹ ọdọọdún lámọ̀rí ọ̀wọ̀ bí ìran. Ibi gíga là bẹ́tu, ibi gìjà là bẹ́kùn. Òjòjò níṣòwò kó má lè nájà kókó lára tá máa le. Bí o bá rájò, ẹ̀dá tó bá ní òmọ́bọ̀ ló ní délé bá. Ẹ ń bá gbẹ́ kòtò dé olúwa rẹ̀ ní òjì yìí sí. Níwọ̀ ìyá mọ́dún igbá ilé rẹ̀ lé ni. Àwo ilé rẹ̀ lé ni. Ọlá ilé rẹ̀ lé ni. Á ṣe ìṣàmọ́dún ọdún ayọ̀. Ọdún rẹ̀ ló mọ̀ ṣe òwe. Ó ṣọdún èyí náà o. Ọmọlára ṣọdún èyí náà o. Ọpẹ́ fọ́lọ́run ọba dáníwáyé. Àṣeyí ṣàmọ́dún